kẹ́ni má fi Sheikh Ibrahim àti haraka àwọn wé haraka anybody. Kẹ́ni má fi Sheikh Ibrahim àti ṣe sí Sheikh àti wo gbogbo ẹsẹ̀ Sheikh fi wé àfa kankan ẹni àfa. So tẹ́ bá ti rí ọmọlẹ́yìn kan tó ń hùwà kan. Tẹ́ bá ti rí ọmọlẹ́yìn kan tó ń hùwà kan. Ìmọ̀ kó jẹ́ pé n tó bá lọ́wọ́ aṣíwájú ẹ̀. Ìmọ̀ kó jẹ́ pé n tó bá lọ́dọ̀ ẹni tó kọnu. Àbí kó jẹ́ pé ó dá tara rẹ̀ ṣe. Àbí kó ṣe pé ó dá tara rẹ̀ ṣe, ó ń dáwọ́ fún rẹ̀. Ẹni rí ẹnìkan tó gbọ́ Sheikh yé. Ẹni rí ẹnìkan tó gbọ́ Sheikh Ibrahim yé. Kẹ́ bá nínú jàgídíjàgan. Kẹ́ bá nínú wàhálà jàgídíjàgan ọ̀tẹ̀ tẹ̀mbẹ̀lẹ̀kú. Àti sọ láìmọye ìgbà. Àbá ti sọ láìmọye ìgbà. Àwọn kan tán kóra àwọn jọ tán lọ fẹjọ́ Sheikh sùn àwọn ìjọba tán ní Sheikh fẹ́ gbàjọba. Àwọn kan tí wọ́n kó àwọn jọ tó lọ fẹjọ́ Sheikh Ibrahim sùn ìjọba Senegal pé Sheikh fẹ́ gbàjọba. Ẹ̀rọ pé ìjọba fẹ́ gbọ́ bẹ́ẹ̀. Ẹ̀rọ pé ìjọba ò kí fẹ́ gbọ́ bẹ́ẹ̀. Wọ́n ránṣẹ́ sí Sheikh. Wọ́n ránṣẹ́ sí Sheikh. Bàtí Sheikh dé. Bàtí Sheikh dé. Wọ́n ní súnmọ́ àwọn alágbájá. Wọ́n ní Sheikh ọmọ alágbájá. Sheikh láwọn mọ̀. Sheikh láwọn mọ̀. Sheikh léèyàn rí ni. Sheikh léèyàn rí ni wàlí ni. Wàlí Ọlọ́run. Wàlí Ọlọ́run ni. Sọ́mọ̀ pé kó tó lọ fẹjọ́ Sheikh sùn wọ́n ti tú oríṣiríṣi nǹkan wò. Àwọn tí wọ́n lọ fẹjọ́ Sheikh sùn kọ́ tó lọ fẹjọ́ Sheikh sùn wọ́n ti balẹ̀ jẹ́. Nítorí pé wọ́n rí pé gbogbo náà ṣe yẹn kò nítumọ̀. Torí wọ́n ti sàsàsàsàsà sí òun. Wọ́n ti wọ́n rí kò nítumọ̀ wọ́n kọ́kọ́ fẹ́ nu bàjẹ́. Wọ́n wá lọ Sheikh wá léèyàn rí ni. Ṣé wọ́n ní lágbájá tẹ dákọ̀ yẹn mo mọ̀ wàlí ni o ẹni rẹ ni o. Ìyẹn dáadáa ni. Ìyẹn dáadáa ni ẹni tí ń wá oúnjẹ fún ẹgbẹ́ rẹ ni o. Kódà ọ̀pọ̀lọpọ̀ dáadáa tí tóun ní òun ló ṣe fún. Ṣé o ní kódà ọ̀pọ̀lọpọ̀ dáadáa tí mo ní òun ló ṣe. Àbá ní kí Sheikh máa lọ. Ọba ní kí Sheikh máa lọ. Àwọn aránṣẹ́ sí òun. Àwọn aránṣẹ́ sí òun. Ẹni tó ló fẹ́ gbàjọba. Wọ́n ní ẹni tó ló fẹ́ gbàjọba. Àwọn ti pè é. A ti pè é. A ti gbọ́rọ̀ lẹ́nu rẹ̀. A ti ṣe investigation àti gbọ́rọ̀ lẹ́nu rẹ̀. Má ṣe mistake. Má tún ṣe mistake. Sọ́dọ̀ rẹ̀. Sọ́dọ̀ rẹ̀. Tí ó fi wá fẹjọ́ rẹ̀ sùn. Tí ó fi wá fẹjọ́ rẹ̀ sùn o. Tó bá fẹjọ́ rẹ̀ sùn. Tó bá fẹjọ́ rẹ̀ sùn. Ẹ̀wọ̀n ló kù sí. Ẹ̀wọ̀n ló kù sí. Má sì tún gbọ́rọ̀ rẹ̀ wá bí mọ́. Má sì tún gbọ́rọ̀ rẹ̀ wá bí mọ́. Tó bá ẹ̀ tó débi. Tó bá tún débi lẹ́ẹ̀kan sí. Gbọ́rọ̀ rẹ̀ lọ gbé wá. Tó yẹ gbọ́rọ̀ rẹ̀ lọ gbé wá. Àwọn tiẹ̀ mọ́lé. Àwọn tiẹ̀ mọ́lé ni. La ilaha illallah yẹn. Àlùkùránì sọ nǹkan pé ẹ fi aburú ẹ fi dáadáa ṣẹ̀san ẹ fi. Àdìsí ó ní ẹ fi dáadáa ṣẹ̀san aburú. Wọ́n ní bí wọ́n bá ń lékun sí ẹ tí wọ́n bá ń léjò sí ẹ sì máa lẹ́ máa sí wọn tí wọ́n bá ń léjò sí ẹ sì máa lẹ́ máa sí wọn. Àtàrí ẹ máa ò ní jèjò ọjà. Bàbá ń léjò sí ẹ sì máa lẹ́ máa sí wọn. Léjò sí ẹ sì máa lẹ́ máa sí wọn. Bàbá ń léjò sí ẹ sì máa lẹ́ máa sí wọn. Àtàrí ẹ máa kò ní jèjò ọjà. Bàbá ń léjò sí ẹ ìwà lẹ́ máa sí wọn. Ejò láìkì ẹ mọ́. Eku ẹ mọ́. Ó láìkì ẹ mọ́. Ó láìkì eku kan ní jẹ́ bẹ́ẹ̀. Eku kan náà ń pè báwọn ní bíṣù lóko. Ó láìkì eku ẹ mọ́. Ó láìkì eku ẹ mọ́. Ọ̀tá rẹ̀ wá ń ejò sí ọ. Ọ̀tá rẹ̀ ó ní ejò sí ọ. Ẹ mọ́ sì dùn gan. Ẹ mọ́ sì dùn gan. Wọ́n wá rán ẹ mọ́ sí pé kó fi ṣe ọbẹ̀. Ìwọ á rán ẹ mọ́ sí kó fi ṣe ọbẹ̀. Ejò ń lọ. Ejò ń lọ. Ó pàdé ẹ mọ́ lọ́nà. Ó pàdé ẹ mọ́ lọ́nà. Yóò gbàgbé ìwọ tán rán sí. Ǹjẹ́ wọn rán nu lágbà inú àṣàníyàtì ìbùnà sẹ́yìn àti. Àtàrí ẹ̀ máa kò ní jèjò ọjà. Bàbá mẹ́rin ò tiẹ̀ máa lẹ́ máa sí wọn. Wọ́n rán ejò sí Sheikh. Wọ́n rán ejò sí Sheikh bẹ́ẹ̀. Sheikh wá rán ẹ mọ́. Ṣé wọ́n rán ẹ mọ́ padà sí wọn? Ẹ mọ́ tó tóbi. Tábà rí Sheikh gbọ́yé. Tábà rí Sheikh gbọ́yé. Ayé yóò dáa. Ayé yóò dáa. Yóò dùn. Yóò dùn. Yes. Ayé yóò dáa. Ayé yóò dáa, yóò dùn. Yóò dùn. Nǹkan tí Sheikh gbé wá. Nǹkan tí Sheikh gbé wá. Ọlọ́run gangan ló gbé wá. Ọlọ́run gangan ni Sheikh gbé wá.
ibikíbi tẹ́ bá sì ti bá. ibikíbi tẹ́ bá ti bá. tẹ́ bá ti bọ́ lọ́hùn. tẹ́ bá ti bọ́ lọ́hùn. gbogbo dáadáa ló wà. gbogbo dáadáa pátá. kò sí bẹ́ẹ̀ tó lè ní agbára tó. kò sí bó tilẹ̀ wù kí ẹ̀ ní agbára tó. irú agbára tó wò lè ní. irú agbára tó bá wù kó ní. tó bá lè kọ̀ fáàmù pé Ọlọ́run wà pẹ̀lú ẹnìkan. tó bá ti lè kọ̀ fáàmù pé Ọlọ́run wà pẹ̀lú ẹnìkan. ó máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀.